sún mi tó bá kò sí wọn báyìí á fẹ́ lè ro gbogbo dátà tí wọ́n máa wà wọ́n ilé báwo wọn ọ̀rọ̀ wọn sún mi o. ìyàbọ̀ rẹ̀ mi ọ̀rọ̀ wọn sún mi ní íńtánẹ́ẹ̀tì yìí o ẹlòmíì kò sí kẹ́tọ́ tí o máa gbé sí íńtánẹ́ẹ̀tì ẹlòmíì yá bí afẹ́ sọ pé kó ń gbé síbẹ̀ oúnjẹ lásán àwọn eléyìí ọ̀rọ̀ wọn sún mi. sórí ibi tó dúró àgùnmọ̀ ti pàròdú ọ̀rọ̀ tó ń bá lẹ́rù. 1,500. Ẹ kú dáadáa. Ìfẹ́ mi. Ìṣákì. Ẹ gbogbo lé ń kọ́. Àwọn ọmọ ẹ bá ń káwọn ọmọ mi. Ara ìkọ́ tí gbogbo lé ọ. Bébí orí kan tí mo fún rẹ ni ò dá mi lọ. Bébí kí ló ṣẹlẹ̀ náà ó dẹ̀ dá mi. Ta ni bébí ẹ̀ ó yà wèrè ni. Mo ṣe ní. Ṣé ìkọ̀ tí mo ti ṣe ọba yìí? Yàgò gbóná ní sùúrù. Tí a bóyá etí tí mo gbé sétí ní èdè mọ́ tí mo sùn. Ọkùnrin tó kọjá nísìn tó fẹ́ kí wa. Ṣùgbọ́n ìgbà tó yá tó pé mi ọkùnrin mi kí ló pè nígbà tẹ́ kíra ni. Ṣé bí àjíjọ fẹ́ sọ pé mọ̀pájí ká gbòòrò ìfẹ́ mi ni? Ìfẹ́ rẹ̀ àbọ̀ ti yà wèrè ni. Ṣé o ti yà wèrè lẹ́mọ̀ ti yà wèrè mọ̀dánù? Sọ́ọ̀bù pé ìwé nìlò ọ̀rọ̀ burúkú náà sọ lẹ́nu. Àdákùn kílẹ̀ mi. Ọkọ mi ni wọn ìfẹ́ mi ló kọjá. Ó yà wèrè ní ọ̀pọ̀ ti dára. Ìfẹ́ rẹ̀ tàbí ọ̀rọ̀ wèrè ọ̀rọ̀ orú ìwò ló sọ káàkiri. Èmi ọkọ ẹbí wájú ẹ̀ ìyẹn kọjá oní ọ̀wá. Ẹ̀dákùn èmi tí mo dúró kí ni mò ń jẹ́ o. Ló ṣẹlẹ̀ sọ́mọ kó fẹ́ mi làjí ká gbòòrò ni. Ọ̀rọ̀ burúkú tó ń sọ yìí. Ọ̀rọ̀ wèrè tó ń sọ yìí. Tọ́ ẹ pé àwọn ìlú kan ni tí èsè bí rúbítà wáyé. Wọ́n gbọ́n mi dáhùn. Ó ti kú dànù ní ẹ̀. Ẹ máa gbọ́ mi dáhùn torí pé mo kò fẹ́ mi. Mo dáhùn. Èkánná. Ó ní sórí ibú. Ó ní mọ́rí bùsùn ẹnu. Yóò dà fún ọ. Mo ń bọ̀. Dákun bá ń bèrè lọ́wọ́ ìyàwó mi. Kọ́ sọ pé ọkùnrin tó kọjá nísìn. Bóò ló ṣe pé. Ọgbọ́n. Ṣé ọba mi dà fún ọ? Ọkùnrin sùn mi o. Ṣé bí ají ká gbòòrò ni? Ló kọjá mo bá dẹ̀ sọ pé ìfẹ́ mi o ló bá kájú fún gidi. Sọ́sọ́ tó gbọ́. Sọ́gbọ́n burúkú lẹ́nu ẹ̀yẹ kọ́ Yà gbọ́rọ̀ tàrí. Sọ̀rọ̀ láti ká gbòòrò mi. níta ni. Gbogbo téèyàn mọ̀ pé pàtàkì láyé gbogbo táwọn èèyàn mọ̀ pé ìfẹ́ mi àti ká gbòòrò ìfẹ́ mi ní kíni mélòó ló ti ti wà ní. Tábàjẹ́ pé ó yá ojú ọ̀pá fìrí ni wọ́n mọ̀ dìmọ̀ lẹ́nu wọ́n mọ̀ kìsì ẹ̀ létí kìsì ẹ̀ lẹ́nu ni. Bẹ́ẹ̀ ni ìfẹ́ mi àti ká gbòòrò bẹ́sẹ̀ mọ̀ pé nù. Èmi náà kẹ́ bóyá kẹ́kẹ́ pa ohun àjẹmọ́. Wọ́n ti sọ pé báyìí pé bí irú abúlọ̀dù àbí London àbí Ghana wọ́n gbọ́n lò yàwó. Bọ́ọ̀lù kìíní. Wo lè gọ́ọ̀nù kankan kó jẹ́ gbọ́rọ̀. Ọ̀rọ̀ tí ò ní túmọ̀ lọ́kàn mú kíní sí. Kò ní túmọ̀ kankan jẹ́. Wọ́n lọ yanjú ọ̀rẹ́. Ṣùgbọ́n bó ṣe ti máa wọn ní bí mi.